orúkọ mi ó pọ̀ díẹ̀ orúkọ tèmi ni Ayanwale Alabi Ifátúnmiṣe tí mo jọmọ Bello tí gbogbo èèyàn mọ̀ sí Aláàfin àṣà èyí tí ò pé méjì jákèjádò gbogbo àgbáńlá ayé. Ọmọ Àyàn àgálù ni asọ̀rọ̀ igi amúnijẹun aláhùn ọ̀rọ̀ gbénugi fọ̀hún adùn ọmọ onílù ni mí. Ipò tí Àyàn wà nínú ìṣẹ̀ṣe ipò tí ó tóbi ni gẹ́gẹ́ bí ìtàn tiwa ṣe ṣẹ̀ wá kí n fi sọ̀rọ̀. Ní ìlú tí wọ́n ń pè ní Ọ̀yọ́ ibẹ̀ ni wọ́n ti bí mi lọ́mọ. Ọ̀yọ́ tá a wà lẹ́nìí tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Àtìbà Àgọ́dọ̀yọ́ ní jẹ́. Àmọ́ nígbà tí ò tí ì máa jẹ́ Ọ̀yọ́ kí Àtìbà tó di ọba ní Ọ̀yọ́ tí a wà lónìí tí ń jẹ́ Àgọ́dọ̀yọ́, ìran bàbá tiwa ti máa ń lu kàndàngó tẹ̀lé Àtìbà. Kàndàngó ni wọ́n ń pè ìlú náà nígbà tí à ń sọ yìí tí Àtìbà bá ti lọ sójú ogun. Ìran bàbá tiwa ní lu kàndàngó tẹ̀lé Àtìbà lọ sí ojú ogun kó tó wá di pé Àtìbà wá di ọba. Tábà wá ní ká tú ọ̀rọ̀ yìí wò dáadáa ẹ ti rí wípé n tí à ń pè ní ìlú àbí àyàn bíi ká sọ ọrùn ọba ló jẹ́ ló fi jẹ́ wípé n táwọn abalẹ́nu àwọn bàbá wa ni pé wọ́n máa ń pe onílù ní ayaba torí tí wọ́n fi onílù wé ni bíi ìyàwó tí ọba fẹ́ sílé torí pé bí wọ́n ṣe ń fún ọba ní ọlá ni wọ́n ń fún onílù ní ọlá yàtọ̀ sí baba aláwo ẹni tí ọba yìí gbàdọ̀ bálẹ̀ rẹ̀ ní onílù. Ṣẹ̀rí ká má sọ nípa èṣù nìkan gbogbo ohun tí ń jẹ́ òòṣà tí ń jẹ́ irúnmọlẹ̀ pátá ni wọ́n ní í ṣe pẹ̀lú Àyàn àgálù nítorí pé Àyàn àgálù fúnra rẹ̀ òòṣà kan lòun náà fúnra rẹ̀ ló fi jẹ́ wípé tí n bá rántí ifá yẹn ó ní ifá kan tó so Àyàn mọ́ tí wọ́n ń pè ní ìdè ifá ló fi jẹ́ pé kò sí bí ẹ ṣe ṣe fún àpẹẹrẹ lẹ́nìí nísìn òòṣà wo ló wà lẹ́nìí tí wọ́n ìlú ń di ẹ sọ fún mi. Àyàn fúnra rẹ̀ òòṣà ni bí ò bá sì sí ìlú ò ní dùn òòṣà ni Àyàn àgálù fúnra ara rẹ̀ tó sì ní bó ṣe rìnrìn àjò rẹ̀ kódà láwọn ìrìn àjò kan ó ní tó da Àyàn àti eégún pọ̀ ṣùgbọ́n a lè máa tú gbogbo ẹ̀ lónìí àmọ́ lákòótọ́ ọ̀rọ̀ yẹn ni wípé gbogbo tí ń jẹ́ òòṣà ni wọ́n bá Àyàn àgálù ṣe torí Àyàn fúnra rẹ̀ òòṣà lòun náà. Mo ti sọ pé Wálé Bello lèmi ń jẹ́ Aláàfin àṣà èyí tí ò pé méjì jákèjádò gbogbo àgbáńlá ayé Ọ̀yọ́ máa Aláàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà àwa làwa ń bólówó kó gbowó àwa làwa ń bá ọ̀fà kó fọ́ gbalẹ̀ àṣẹ kó lè bá àdìjà kó lè dá pọn ni kó ba aládéyẹmí kó lè bá àdìjẹ ń bẹ̀ ni ẹ wo ọmọ onílù lèmi èmi ni wọ́n máa ń kì pé ìbàrú ìjólú ẹ̀yọ̀ ìbàrú ìjólú jápẹ́ ẹ bá wọn kẹyìn kó gogoro ìyá àbárúkú wọn mẹkú sun bàbá àbárúkú wọn màwé gbà kókó gbẹgìrì ló sẹńlìkì tí gbogbo ara lè wá wọn bí ajá mo sọ lẹ́ẹ̀kan sí Wálé Bello lórúkọ mi Aláàfin àṣà èyí tí ò pé méjì jákèjádò gbogbo àgbáńlá ayé ire.